Bíbélì kíkà lédè Ìjẹ̀bú pẹ̀lú Olúṣẹ́gun Ládégbùwà. Ìwé Jòhánù orí kejì lọ́jọ́ kẹta níbọn tí ń ṣùgbéyàwó ní Kánà ti Galili. Yérí Jésù wà níbẹ̀. Wọ́n dẹ̀ pé Jésù àtàwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pẹ̀lú síbi ayẹyẹ ìgbéyàwó náà. Náà dèrè ọtí ẹlẹ́rìndòdò dẹ̀ bù ṣe. Kí yérí Jésù ìwírí Jésù ọ̀fọ̀. Má ròràn Jésù. Wọ́n mà dẹ̀ nẹ́ ọtí ẹlẹ́rìndòdò mọ́. Kí Jésù ìwírí yéré ọ̀fọ̀. Kí ṣe tèmi tẹ wọ obìnrin yìí. Yín mi nù. Wákàtí mi sì tó. Kí yérí Jésù ìláwìrán àwọn ìránṣẹ́ Jésù ọ̀fọ̀. Ọ̀nra orúnkúrún rí Jésù bá dẹ̀ gbìrún ẹ̀ ọ̀fọ̀ kẹ́ńṣe. Ẹ má ṣàfura kẹ́ṣe. Kùsà omi mẹ́fà rán gbé kálẹ̀ lóòró bẹ̀ gẹ́gẹ́ bí àṣà kò ṣe wùwẹ̀nù ọ̀wọ́n jù ọ̀kọ̀ọ̀kan náà wọn ṣà náà àgbàtò ìwọ̀n ládùúgbò méjì tàbí mẹ́ta. Kí Jésù ìwírọ̀ àwọn ẹ̀yìn rẹ̀ ọ̀fọ̀ ẹ pọn mi kún dédé wọn ṣà yìí wọn ìṣe bí Jésù ti wí gẹ́lẹ́. Kí Jésù ìwírọ̀ àwọn ẹ̀yìn rẹ̀ ọ̀fọ̀ ńra ẹ má ṣàfura ẹ bu ọwọ́n omire ìwà nù sànẹ̀ kẹ́ ń gbé lọ kẹ́ la gbèrò lórí aláṣẹ ọmọ ẹ̀yìn Jésù ìṣebùn ti wí. Ǹjẹ́ olórí aláṣẹ dẹ ti tọ́ omira aṣọ di ọtí ẹlẹ́rìndòdò èrò lè ṣe kẹrì ẹ mú bọ́n ti gbé wa àmọ̀ṣá ọmọ ìránṣẹ́ Jésù rè bu omi náà wá wọn mú bọ́n ti gbomi náà bọ̀. Olórí aláṣẹ yìí pé ọkọ ìyàwó kó ìwé wọn ọ̀fọ̀ dédé ònìyàn lèmi gbé ọtí ẹlẹ́rìndòdò rè bọ́ mu kalẹ̀ náà dé àwọn ènìyàn bá dẹ́ mu amúyo kàn mu bá mu náà dé náà wọn dẹ́ máa mú rè bọ́ mu jalẹ̀ ṣùgbọ́n òwò ṣe tẹ́ wá ìwọ̀ pa ọtí ẹlẹ́rìndòdò rè bọ́ mu tó pa ọmọ sákàtà títí dí ìsẹ̀yìn akọ̀ṣe iṣẹ́ àmì bèrè Jésù ṣe ní Kánà ti Galili rè dẹ́ fún ogo rẹ̀ hàn àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wọ́n yìí gbàgbọ́. Núdẹ̀yìn náà rí Jésù dẹ̀ sọ̀kalẹ̀ lọ sí Kápánọ́mù tó ń ti yèrè àtọwọn mórí rẹ̀ àtọwọn ọmọ ẹ̀yìn rẹ̀ àmọ̀ṣá wọ́n rodo níbẹ̀ pẹ́ títí. Àjọ oore kọjá wọn jù ìyẹn tún sún métílé tí Jésù ìtìbẹ̀ lọ sí Jerúsálẹ́mù. Bóńdẹ́fù bẹ́ẹ̀ bóyá ráwọn rẹ̀ ń ta màálù àtàgùtàn àtàdàbà nu tẹ́ḿpìlì àtọwọn rẹ̀ ń pààrọ̀ owó kúdédé wọn ìkálẹ̀. Jésù bèṣù gbẹ̀gbà kò ifú okù tẹ́rẹ̀ kò ifú ṣe pàṣán kò ilé dédé wọn jalẹ̀ nu tẹ́ḿpìlì àtàgùtàn àti màálù wọn ìjúbà ehoro kò ìdá owó ọmọ rẹ̀ ń ṣe pàṣípààrọ̀ owó kò ìdàjú ṣùgbọ́n kò ìtìtẹ̀bùrù wọn jùnù. Ó ìwé rán wọn rè ń ta ẹyẹ àdàbà ọ̀fọ̀ ẹgbẹ̀dẹ̀dẹ̀ rẹ pàtẹ́rẹ̀ ẹgbẹ̀ tí bẹ́ẹ̀ kó. Ẹ má sọ ilé ìbáre mi di ó pàtẹ ọjà. Káàdé náà rán ọmọ ẹ̀yìn rẹ̀ dẹ̀ ìrántí ọ̀fọ̀ àti kọ́ inú ìwé mímọ́ fọ́. Ó tara ilé rẹ̀ jẹ́ mi rún àfúlọ́gán rán jù dẹ̀ ń bírọ̀nà rẹ̀ ọ̀fọ̀. Lọ́kọ́ àmì ìṣirò wọ́n fi hàn wá. Lóòfù ṣe dédé ń rò ṣe. Kí Jésù ìdá wọn ohun ọ̀fọ̀. Ẹ wo tẹ́ḿpìlì ẹ̀gán kó palẹ̀. Nújọ mẹ́ta mà gbé rodo. Káàdé náà rí ọmọ jù dẹ́gbẹ̀ ọ̀fọ̀. Ọdún mẹ́rìndínláàdọ́ta láàfù kọ́ tẹ́ḿpìlì. Wà á dẹ̀ lè gbé rodo nújọ mẹ́ta dán. Wọ́n mú ọ̀fọ̀ tẹ́ḿpìlì tara. Òun rí Jésù ń wí. Ṣùgbọ́n náà dé rí Jésù dẹ́ jíǹde tinú òkùnkò. Ọ̀hún ọmọ ẹ̀yìn Jésù wọ́n ìrántí ọ̀fọ̀. Jésù ti wí lọ́kọ̀ náà wọ́n. Wọ́n igbá ìwé mímọ́ gbọ́. Àti dédé ọ̀rọ̀ rí Jésù ti wí. Ṣáájú àjíǹde rẹ̀. Náà dé ràn dẹ̀ wá ní Jerúsálẹ́mù yìí. Ní àjọ òre kọjá. Lákòókò àjọ náà ọ̀pọ̀ ènìyàn lè gba orúkọ rẹ̀ gbọ́. Náà dé wọn rí iṣẹ́ àmì tó ń ti ṣe. Àmọ̀ṣá Jésù gbàrà rẹ̀ lé wọn. Túdà ọ̀fọ̀ òmù dédé ònìyàn. Òun dẹ̀ rodo fọ́. Ọ̀nà kan kò jẹ́rìí ohun. Túdà ọ̀fọ̀ mọ́ ukú olúkalúkù. Elédùmarè kò bùsì gbígbọ́ àti kíkà ọ̀rọ̀ rẹ̀. Àmín. Bíbélì dùn ká lédè Ìjẹ̀bú pẹ̀lú Olúṣẹ́gun Ládégbùwà.